Oríṣi èèyàn tó wà nílé ayé. Oríṣi èèyàn tó wà ní dúníyàn tá a wà yìí. Ìwọ ṣàkíyèsí igi láyìíká ẹ. Ṣàkíyèsí igi. Àwọn ẹ̀yà ara igi wọ̀nyí. Àkọ́kọ́ ń lewé. Ewé a sì mọ́ ń yọbọ̀. A mọ́ ń yọbọ̀ lára igi tí ó fi di ńlá, tí ó fi tú báyìí. Kò sí bí ewé ṣe pẹ́ lára igi tó. Ewé ó figilẹ̀. Ewé a figilẹ̀. Ewé ò lè dúró tigidalẹ́. Ìṣòrí àwọn èèyàn kan nìyẹn. Ẹ wá wo ẹ̀ka igi, wọn ò lè dúró tigidalẹ́. Wọn ò dúró tigidalẹ́ rí. Nígbà òjò, nígbà ẹ̀rùn, nígbà ìjì. Tíjí ayé bá fẹ́. Nígbà míì, ẹ̀ka igi ò ní lè dúró, a sì ya dànù. Ipele àwọn èèyàn kan nìyẹn. Jíjẹ ayé bá mìyàn làkàlàkà lògbòlògbò. Àwọn tó wà nú ayé èèyàn gbà mí. Wọ́n á wò ó pé ìjì ilé. Wọ́n ní sọ fún ọ nígbà tí wọ́n ti ya dànù. Ìsòrí èèyàn kẹta làwọn ọlọgbọ́n àwọn amòye tí wọ́n fi wé gbòǹgbò igi. Gbogbo igi mà kárí o. Àwọn ìsòrí èèyàn tó jẹ́ pé ìsòrí gbogbo igi ni wọ́n nínú ayé èèyàn. A mà ṣe sàdánkàtà sí yín o. A máa dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ dúró nídùúró gbòǹgbò nínú ayé èèyàn, nínú ayé ẹbí, nínú ayé ọ̀rẹ́ tàbí ojúlùmọ̀. Ẹni kíkan sárá sí nìyín. Àwọn mi a dúró nídùúró gbòǹgbò nínú ayé ọmọ ènìyàn. Bí òjò ń rọ̀, wà dúró. Bíjì ń fẹ́, kò sí bíjì náà ṣe le tó. Gbòǹgbò a dúró. Bíjì náà bá tiẹ̀ bí igi ṣubú. Tímọ́ ni gbòǹgbò ṣe dúró. Ìsòrí mẹ́ta. Àwọn kan dúró nídùúró ewé, wọn lè dúró pẹ́. Tíjẹ ayé bá fẹ́, jì kékeré lè dé. A sì fẹ́ ewé dànù. Ewé a sálọ, ewé a figilẹ̀, kò ní lè dúró degi. Bákan náà lẹ̀ka igi. Ìjì líle lè dé. Ẹ̀ka igi ò ní dúró, a ya dànù. Ìkẹta ni gbòǹgbò tá a ṣe fẹnubà yìí. Lábẹ́ bó ti wù kó rí, gbòǹgbò dúró. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ lónìí, lópin ọ̀sẹ̀ yìí náà ni pé ibo ni wọ́n tò sí nínú ayé ẹni tí ẹ̀ ń jọ rìn? Ibo ni wọ́n dúró sí nínú ẹbí yín? Ibo ló dúró sí nínú ìdílé yìí? Kó mọ rókì lọ́kàn ẹ̀. Ọládélé lóko tèmi jẹmọ wọn nílùú Láwọ Èkìtì. God made presenter tọ́lọ́ba mi yọnu sí.
Tọlọrun ba mi fun lore ofe ati mo se on to wu lakoko to wu nbi kebi to ba wu. Mo ri yin lo loni o. E turi mi nigba mi. E se o yo ju se fun o.